Bismillah ar-Rahman ar-Rahim. Doctor Prism P. Alafia. And Gelly Mionisu. Oluwa Tala ko ba ya ku Olorun oba. Ewe nje. Ewe nje. Ewe aje. Ewe nje. Awon le mi gbo sun mi lo jadi ro. Ewe nje. La ilaha illallah. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Olorun oba. Iwo lo pamọ iwo lo bara jade ye alara gba idani o ara to oda san lo dendo eyi to ni ka wa ma fe we da la den fi da iwo shalo ni kokoro gbogbo emi niyan fasikuru ni wa ina ze mo lu ko fa ya kunre la fi se ti wa ewe je o be eyi to da fun wa la de gojule eyi to ni ka lo la de nlo oba nla nda fun ma je kan sise oba tori gbogbo eda ta hori iwo lo ba ta npa se lodo re anbe o anbe o mo ki okunrin mo ki obinrin mo ki omode be ni mo ki eyin agbalagba te ni anfani ti en wo mi ni oni eri oju yin ti e fin wo mi oju na ni po eti ti e fin gbo mi eti yin oni di emi ni omo yin aburo yin ololufe yin Dr. Mutiu Olatiboye ti aye mo si winje to ba je pe aro ni yawa mo ki gbogbo e ka ro to ba je pe osan ni awa mo ki gbogbo e ka san to ba si je pe ale o ni awa ni gbogbo bi ki bi te ti ni anfani te nwo mi mo ki gbogbo yin e ka le mo wa gbagbe lati subscribe sori eto ki eleyi ko fun wa ni opolopo anfani lórí àwọn nǹkan mẹ́ta àti ṣe àti ti àti ṣe nítorí pé èyí tí a ti ṣe kò tí tó ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ tó fi ń jẹ́ pé èyí tí a ti ṣe kò tí tó èyí tí ó wà lẹ́yìn kí ọlọ́run kó mọ́ sọ pé òkú ló ń sọ̀rọ̀ àìsàn ó kéré ó tó bi ọlọ́run mọ́ fi kan ẹnì kọ̀ọ̀kan wa tí ó sì ní tí mo fi ní mọ́ bá wa sọ̀rọ̀ mọ́ bíbá yìí ní taburu ọlọ́mọdé kò sí ní nǹkan tí ó dẹ̀ sí ẹ̀yìn náà tẹ̀ fi ni máa wò mí mọ́ ọlọ́mọdé kò sí tọmọtọmọ tayataya tẹbítẹbí tàràtàrà ẹ wá rí kí ni nǹkan tí mo mọ́ fún wa ní òní o ní bí a sì máa ń lo Polofo Ìsáná Polofo Ìsáná mẹ́ta pẹ̀lú odidi atare kan bí a sì máa ń lo fún ìsọ̀ra tí mo bá sọ pé ìsọ̀ra wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ adòdìdì èyí tí mo ṣàlàyé tí mo fẹ́ ṣàlàyé fún wa yìí bí a ṣe ń lo Polofo Ìsáná ẹ wá rí kí wá ṣe Polofo Ìsáná kan tí ẹ kan lọ ra ìsáná lọ́jà tẹ wá kó gbogbo ìsáná inú ẹ dànù dára o Polofo Ìsáná tẹ ti ṣàṣàná lára ẹ tẹ ti ṣàṣàná lára ẹ dáadáa tí kì í ṣe pé ẹ kan lọ ra ìsáná lọ́jà ẹ wá kó gbogbo ìsáná inú ẹ dànù ìyẹn kọ ẹ wá lè wá rà á o kẹ wá mọ sá gbogbo ìsáná inú ẹ lára ẹ ní òdì méjèèjì lẹyìn ọkọọkan kẹ sá gbogbo ẹ ó wá jẹ mẹta pẹlú jàdárì kan ṣe rí iṣẹ yìí iṣẹ kan tó jẹ ìsọra ni àwọn tó bá jẹ àgbàlagbà ní orí ètò yìí tí wọn mọ ewé tán mọ egbò dáadáa wọn ti mọrú ìsọra tí nǹkan yìí jẹ a lè má fi gbogbo ẹnu sọrọ ìyẹn lórí ètò báyìí àmọ eléyìí ìsọra ni kò jẹ fún wa ilẹ yorùbá ọlọrun fún wa ní ọgbọn àti òye ọlọrun fún wa ní ọgbọn àti òye bẹẹ sì ni ó fún wa ní àṣírí eléyìí tí mo ṣàlàyé yìí Polofo Ìsáná mẹta forí kan ni bẹẹyin ò bá lè ṣe ẹ sí fáwọn ọmọ yín bẹẹyin ò bá lè ṣe ẹ jẹ ká ṣe fáwọn ọmọ lágbára ọlọ́run bí a sì máa lo Polofo Ìsáná mẹ́ta àti odidi atare kan bá sì máa ń lò fún ìsọ̀ra tá a bá sọ pé ìsọ̀ra lóòótọ́ ìsọ̀ra pọ̀ lóríṣìíríṣìí bí gẹ́gẹ́ bí a sì mọ̀ àmọ́ lóde ayé tá a wà ń sìn ẹ́ dákun àwa tí a bá lè ṣe ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe fáwọn ọmọ wa Polofo Ìsáná mẹ́ta odidi atare kan forí kan ni tẹ́yìn náà bá fẹ́ ṣe tí Polofo Ìsáná mẹ́ta odidi atare kan forí kan ni tá a bá ti ṣe kí ni ìtàn báwo la ṣe máa ń lò ó ẹ rí
àṣírí polofo ìsáná mẹ́ta tí mò ń dakọ̀ yìí pẹ̀lú odatari kan. Màá mú wá ní next video mi láìpẹ́ yìí ní agbára Ọlọ́run. Ẹ rí gẹ́gẹ́.